adura wa gba mo dupe lowo Olorun to fun mi ni opportunity lati wa ni waju yin mo dupe lowo Olorun to fun mi ni opportunity lati wa lohun afa anla je wa dupe lowo Olorun to ka gbogbo wa ye ni eni amojo ojo je gbogbo aje wa nbi bayi ko ludunu atayo e je ada gbogbo pe fo Olorun. Mo fi so pupo ju gbogbo nkan ti alati ma se ni pe e je ka fi adura ran orile lowo gbogbo nkan nle aye yi adura ni gbogbo nkan to ma wole ni dada adura ni gbogbo ala mo gbogbo te bi ti se nlo but adura na la le fi yi pada si dada ka ba je ti ni gbagbo yen gbogbo nkan ta n gbadura fun o ma te wa lowo lagboro Olorun emi omo yin te ranse adura na le ma fi ma ro mi lowo o se npe mi nkan na mo se ju abi mi nkan na mo daju ni gbogbo atajo jaje o wo Olorun ti mo fi wa nbe so gbogbo nkan ti gbogbo na fe te fi dibo fun mi pe ki mi lo sibe adura na ni ke ma fi ro mi lowo lo ninu awe ta wa yi adura na ni e ma fi ma ro gbogbo afa wa lorile people call aguda everybody adura na ni ke ma fi ran won lowo so la ko ma fi wa sinu adura adura gbogbo dile wa ma gba gbogbo o ma adura gbogbo o mo wa o ma pe joba e lati ma ye won si dada omo yin na ma wa ni egbe awon afa wa nla ju emi se wa bayi lojo ti ba wo last year mo le ma so pe iro ni o to mu Olorun mo fi wa ni ko yi mo dupe lowo gbogbo wa mo je dupe lowo orile mo je dupe lowo Eko mo je dupe lowo Nigeria adura wa gba e je ka sa ma se dada ka je ma fi gbadura sowo Olorun e se.